kódà agidi gbo gan fara ikale pe ta na ba tori bomi ta le gbe omo yi lo a si si wadi a si ri a de so pe ke pada gbe wa ka jo lo ba se toju e kino wa sele e se sa ibi ti mo dupe lowo yin mo de dupe lowo gbo awon ti o duro ni ile ise na de yin ko ni so mo won amen tori ko si dojumo kan mo ti mi debi be ni won de n gba mi towo tese dupe ile ise oni daru awon mejo mi wa bi awon lo mejo mi wa si ile ise yi ni bi e o ti du e meje lo to je pe to fi de waju yin o tun sele ni ni ede kan mo se gbo omo yen lo ti o wa di jo toze to lo ni mo ba ri strength kan lori phone mi o ba di mo ba gbo yo ba ni ohun ni michael pe ohun asare yara soro fun mi tori pe mo gbodo mo pe ohun pe ohun toro phone enikan ni mo se sare cut phone yen niyan mo wa fi si recording mo pe pada mo ni ko tun oro yen so fun mi o wa ni won ti mo nu ile ni okunrin lo mo ni okunrin ni okay michael roko ben okay pe won ti mo nu ile ni won o se nkan kan fun won o da lati jo bi won ti gbe laton di 16 an pe number re ko lo o ni phone won ti se bi won ti fe se o da iye ko ni koko pe won ti mo nu ile ni o ki wa tu ohun le bayi ki mo lo sa recording yen na wa lowo Brotunde mo fe ki won gbo bo me se so ki mo lo sa gidi gbo kia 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 ba ki lo pariwo me ki won wa tu sile igba ti mo wa sodo baba na won pe won baba re ati omo iya omo yen won wa si agidi gbo won so fun mogaji ati kule won ni omo yen o fi ese ara re rin wa si agidi gbo ni bi pe ka wa mo wule bere re mo igba to di Sunday bi mogaji se ni ka lo ibi to mo sa wa ile ise gbodo mo be mo se lo fe divine nigba ta de be ni ti won fi oju bra kule ri ko se so oya kule ma lo ni ti won boju re ri loruko ti e kola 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 oya salaye bu ye se rin ajo ye kilo sele salaye salaye nkan to sele ni pe ba se de ore mi microphone to sara tanti ba se de ore meji a pe iya omo yen pe lati agidi gbo ni won ni ka wa wo alafia omo bala fe omo se ri ni o iya eni agidi o je ko ti fun pa fun mo pe ko lo iya iya to mejo wa gangan be ni a wa se investigation ni area yen pe agbolo mo ibi to ngbe a de bi akoko won juwe a get e a wa pa si to tin ta oja ni bi ile epo igba ta de be omo kan wa lo mo ibi to ngbe omo yen wa mu wa lo sibe bo ba se de ibe o shock pe bawo la se get ba se get ile awon musa ki won ni ki le wa se won ni ka wa wo omo ni o bawo ni alafia omo yen oni ko so won lodun won mo si lo samun loko pe ko si omo musa pe igba ti won kan so ni kin wa be ori na ni mo wa lo mo wa pe ogaga wa ni kin so fun pe ko wa se agidi gbo igba ti mo wa fi pada de be mi n ba mo iye ni mo ba mama omo yin da won la won ranse ki mi ka lo na bi ti awon igba ton ma mu mi lo o to won na wa ta fi rin inu agbole yen a wa lo jade sinu ona gugu ba se wa debi kan ti mo stop iya ki lo se le mo le mu mi lo bi a se sun sa rin titi ni bi a se sun sa rin titi ni yen pe ohun fe ku ohun fe ku awon yen sa be iya iya e mo ku ki lo sele iya sa salaye awon na gbo eto yen oye ni so ni ile osa tu iya de ile igba ta ma dele ati ba awon ti ajo lo mo ti ba won le to pe awon ti so ran debi to won ti n pe omo kakiri inu ile omo yen pariwo loju mi lo pe ba le ohun wa ti je te tun fo bu le ni pe ko ma pariwo ibe ni won ti manu le won ti manu le so igba ti mo sa ti mo de be landlord yen lo wa dandan a ma ja ilekun yen ko won mo pe nkan ba yen wa ni inu ile ohun ba se jalekun abayi e te n gbo wa e le mo bo lori social media e wa wo bo mo yen se da o abayi e wa wo ikun bo se to e wa wo bo mo yen se da kabiyesi olodumare to je pe iya ni so wi pe baba yo toju omo ohun ohun fe ba baba ija ki ka ba baba yi soro ko ri ni si omo ohun fohun gbogbo omo nigeria si ni ko ri ni si omo e fun baba gbo mo lo si hospital iya so pe ra pada ni ko sa wa lo se ni church ohun gangan baba pada ri ni si omo sugbon won lo ti omo mo le ni se omo yi so pe won se ra pada fohun won se ra pada kan ko lu so won ti pe mi olohun oni won se ra pada tori nigba ti o pe mi oni awon
baba ni yo de si source yin ti omo ti ni cancer to ni ku o withdraw ni hospital ati source re record ti ene wa lori phone mi olohun o mo nipa re o mu o se ra pada kankan fo mo won ti omo mo nu ile ni momo ti won ni ka gbo mo lo nigba iberi oro igan ni pe to ba se ra pada to fe se ni jo ta ko lori radio to ba di jo keta ko gbe omo yen pada wa ka wa gbe omo yen lo sodo eni ti o bere si se toju re okay iyen ni mo wa se labenu pe mo wa pe momo yen momo wa ni ko gbo mo wa gba to di saturday mo lo ba momo yen gangan momo yen wa ba mi soro pe imura ni o ti ma fe pe mi omo yen wa laye ti ma ni mo gboju tan yanyan n to je ka lo be niyen mo lo se ra pada nu ile ni o won tun fe gbe omo o ni lati gbe omo yen ko le ri e mo le di ko omo yen kunjo sunday yen ah ah beni nkan di ko le ri omo yen mo le o wa o tun la bi ko omo yen ko sa fun omo yen lorun pa won o tun ti re mo nu ile iye ti le kun lati ita iye wa bere si lo o ngbe won kiri mi o de so mo ni ko gbe lo ni gbe omo lowo e mo gbe lo sibi ti a jo fi adeun si ti gbogbo awon omo Nigeria ni ka gbo omo lo gbe lo sibe to ba je pe owo ni ka mo ba si ma ara le ara ndowo ka mo san sibe si ra pada ni mo wo cancer ni ko si ra pada oju dudu wa wa lele omo ti e ti wa wa oke to ni won gbe wa o ti wa oke o fe si ara erin ni ko ni erin mo ba se erin mo se ri ni si ni e gbo ohun to mo na so e je ki omo Nigeria gbo o ra e ja gbo wonder 24 e ja gbo won omo na o e ja gbo to so gba tin baba be soro e ja gbo won omo na ah e wo bo se ri e wo bo se da so mo ta ri do ni ni sa o ni ah o gbe lo so hospital abiesi olodumare ah abiesi 88.7 ati mike abi kire gbo pe mike fun ra re so e ja gboro ti mike fun ra re so o ya tori pe baba sir won le ti ta opolopo nkan mo nbo bo se ngbon ma de pe yo ma han mo le mo nu le ba o ma lo pa omo yin ta lo bere ki lo ruko re femi okedi esun mo aju femi okedi ran femi okedi ran lo ruko re e ba juwe re ka omo Nigeria o tete mo bi o ba wa ohun lo si sunkun wa bi o a pe ko da wa lo mo ohun lo wa bi o ohun lo wa soro baba I pe baba I fe lu omo o lu omo ohun o won le ti ta ogbo kan yin be ni sa moto ti mo fi gbe wa bi ohun na la lo ta ah ti san owo ati ta mo ti ta won mi fe ma ori Nigeria ni si Oluwa mo si it's all right it's all right bo awon to dide fun mi po ko ti e fe so lu ro ro mo it's all right ibi to ti gba mo kuro 525,000 awon yo it's all right it's all right sir it's all right e ja gbianju olorun le ba wa da emi omo ipada e ma sokun sa e ma sokun e ma sokun e ma sokun tadide tadide e ma sokun e ma sokun e ma sokun e wo obirin yen e wo bo se sokun wa bi o de fe lo pa omo yen dan fina ko ruko re na femi femi okediran ah na aro la eh e ta ba n to ba sele a je ma gbo e ja ku nbe